Bless your name for this day of worship. Baba wa dupe Olorun fun ni tin se ojo ijosin. How wonderful it is to be in your presence. Ohun iyanu ni lati wa niwaju yin. Told us that when two or three are gathered in your name, you are there in the midst of them. Eso fa wi pe ni bi ti eni meji tabi meta ba kora won jo ni uruko yin pe wa nibe. Praise your name because we sense your presence, we know your presence, we feel your presence here this morning. A fi ifuruko yin tori pe a mo ifarahan yin, a ri ifarahan yin, a si mo lara wa ni aro yin. We're asking that you, as you come, you throw light into our darkness in Jesus' name. I pray that you will see our wickedness, but let's not cook our new record. Bring us closer to yourself. Talk to us like father to children. You are the Lord, the Savior, the lover of our souls. Help us so we don't go back empty before you. I tell you, Lord, that you will fill our hearts with joy and your peace. Fill our heart this day in Jesus' name. Yeah, yeah, you are the Alpha and Omega. Come on, come on, in your record, Jesus. We know you have answered us. I'm up here to down. In Jesus' name we pray. Ni uruko Jesu ni agbadura. This
morning the Lord is leading us to look at an important thing in the Word of God. God is very serious about His glory. And as you see people in the Bible, right from the beginning to the end, all the people that served God, they were watchful and careful about the glory of God. And when Jesus came to this world, His primary act or His primary intention was to live in a way that will bring glory to God. And He was always reminding believers that they should live in such a way that glory will come to God. In John chapter 15 verse 8, herein is my Father glorified, that ye bear much fruit, so shall ye be my disciple. Then in 1 Corinthians chapter 6, verse 20, for ye are bought with a price, therefore glorify God. So you see, the glory of God was the essential, important, foundational thing in the life of the believer. Matthew chapter 5 verse 16. Jesus Christ in His sermon on the mount also reminded the listeners, let your light so shine before men that they may see your good works and glorify your Father which is in heaven. In 1 Corinthians chapter 10, verse 31, whether therefore ye eat or drink or whatsoever ye do, do all to the glory of God. One important goal in the believer's life is the glory of God. The serious plan of the Church of Christ must be the glory of God. The one direction that everybody must follow is the glory of God. We're not going to be able to glorify God except we are watchful against whatever may stand in the way of the glory of God. In Matthew chapter 25, verse 30, watch therefore. You see, to glorify God, we must walk against whatever may be hindering the glory of God in our lives or in the Church of God. In Acts of the Apostles chapter 20 verse 31, therefore watch and remember that by the space of 3 years I cease not to warn everyone night and day with tears. Because this thing is standing in the way of God's glory. So the Apostle Paul was warning the believers, saying, be careful, be watchful. Make sure that the direction of your life, the goal of your life, and the plan of your life is the glory of God. In 1 Peter chapter 4 verse 7, but the end of all things is at hand. Be ye therefore sober and watch unto prayer.
Nitorina kia iki o wali airiko jaki esima shora ninu adura. And so we understand that it's necessary to watch if we're going to glorify God in our land. Nitorina biya o banyola onogo ninu aye wa oshe pataki lati ma shora. What is the single thing that stands in the way of God's glory? Kini o kashosho ti o duro gegebi dina po ugo lono. Sing. Eshe. That's the only thing. Unani, that stands between you and the glory of God. That's the only thing that will make you not to be able to glorify God in your life, in your heart, in your soul, in your spirit. I'm asking the question, what is God's attitude towards sin? If we don't know the attitude of God's of God to sin, we will not be able to have the right attitude ourselves. The church father of the, I think, second century said there is nothing to fear except sin, because there is nothing that will hinder the glory of God in our lives except sin. If you see the glory of God upon any man, that man has dealt with sin. If you see the glory of God in any church, that church has dealt with sin. Taking it out of the way. I want to remind you that paradise existed when there was no sin. Sin came in, we lost paradise. And at the end of this age, when paradise will come back again, sin would have gone. You see, they cannot exist together. Paradise is here, sin is gone. Sin is here, the paradise is lost. Paradise paradise. And because of sin, there are tears, there are pains, there is war, there is discord, there is sickness, and there is death. Only because of the presence of sin. Nitori eshe lase lasan, eko omije ati irura ati ogun ati ijati aisan ati every time a new child is born into this world, sin awaits that child to greet that child, welcome, I'm here for you. Nigbakugba ti ababi omo kan sinu aye ese ni yo ko ki ku abo wi pe o kaabo mo ti wa ni ifun. Sin is the monarch of man. Ese o na mi oga lori e, lord of the soul. O na ni oluwa lori e, king of humanity. O na ni oba eniyan. And everybody bends the knee, bows the head, and submits to sin because it is the master of every man on earth. Gbogbo eniyan lo si ma kule lo si ma pori ba lo si ma pori fun ese ti se oga gbogbo eniyan. Romans chapter 3 verse 23. Ninu we Rome ori keta ese keta le lo. It was very very plainly there. O so fun agbangba nibe. Romans chapter 3 verse 23. Rome ori keta ese keta le lo. For all have sinned and come short of the glory of God. Gbogbo eniyan lo sa ti se ti won ku si ikuna gbo Olorun. You know what happened before you were even ever born? O mo to sele ki atile to bi o. In Psalm 51 verse 5. Ninu ri David ori kokanlelaadota ese ikarun. Let's see it together. Psalm 51 verse 5. E je ki a jo wo papo. Ori David ori kokanlelaadota ese. Behold, I was shapen in iniquity and in sin did my mother conceive me. Kiyesi ninu aisedede le agbe bi mi ati ninu ese ni iya mi si loyun mi. And sin causes problems. Ese si ma fa wahala. Every broken marriage. Gbogbo igbeyawo to ba ti tuka. Every disrupted home. Gbogbo ile ti o ba ti baje. Every wayward child. Gbogbo awon omo ti ona won ba wo. Every shattered friendship. Gbogbo awon ore ti o ba ti baje. Every disagreement and every argument that ever takes place in the world, what's the cause of it? What's the pillar behind it? One word, sin. Gbogbo ede ayede ati oro ati oro ti ko yera ni laarin awon ore si ore. Kini nkan ti o fa nigba ti o ba wo gbogbo re? Ese ni oko mu lero. What is it that digs the grave of man? Kini nkan ti o ma wa koto yi to ma wa boje eniyan? Sin. Ese. What is it that steals the virtue of our young people away? Kini nkan ti o n yi iwa rere awon odo wa kuro? Sin. Ese. What destroys humanity and, you know, buries everyone under death, pain, and sorrow, and sickness and calamity? One word, only sin. Kini nkan ti o se eniyan lose ti o si mu wahala ati ipoju ati irora ati lasigbo ba won oro kan soso? Ese. What's the sorcerer, the devil that deceives and damns the soul? Sin. Kini oso tabi aje tabi ta
tabi esu tabi emi esu ti o nte ti o nda okan lebi oro kan so na ni esu. What's the thing that breaks the hearts of parents, makes the children to be wayward and to run away from home? See, kini kan ti o nba obi lokan je to ruko na awon mo won wo ki won si ma sa kuro nile ese. What drives old men to their graves with sorrow? See, kini o mu ki awon agbalagba lo si boji won pelu ibanuje ese. What brings division in the church? Kini o mu iyapa wa sinu ijo? What rends the seamless cloth of Jesus Christ and parts into pieces? See, kini o mu kini o gbase Olorun Jesu ti o si mu ki won pin yele yele ese. Who is the Delilah that is deceiving the anointed of God, the Nazarite of God, and then hands him over to the uncircumcised Philistines? See, dani Delilah na to je pe o ta ayan fe Olorun je to nte ni ami ro Olorun je ti o si mu ki won gba ki won ko mu ko yo oju re ki won si se lose ese. Who with a smile on the face, with honey flattery in the tongue, stands at the door to offer you the milk of hospitality, and when you are asleep, and then knocks your head and you are dead? See, tani ẹni náà tó gbẹ̀rín músẹ́ sójú ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan mìíràn ló ń bẹ nínú ọkàn rẹ̀ tí yóò máa kí ọkọ àbọ̀ ìwú pé kí o wá gba oyin, ṣùgbọ́n nígbà tó bá wọlé tán tí yóò ṣe ọlọ́ṣẹ́ ẹ̀ṣẹ̀ ni. You know, if sin is so bad, you are asking the question, what is sin? Bí ẹ̀ṣẹ̀ bá burú tó bẹ́ẹ̀ gẹ́, ò ń bèrè pé kí ni ẹ̀ṣẹ̀. Many sin has brought calamity and sorrow, problem all over in the world. What is sin? Ẹ̀ṣẹ̀ ti mú wàhálà àti làásìgbò àti jàǹbá wá sínú ayé. Kí wá ni ẹ̀ṣẹ̀ nígbà náà? Well, the Bible gets us out of the net and it tells us what sin really is. Bíbélì kó wa yọ nínú hà tó ṣe wá náà, ó sì sọ fún wa nípa ohun tí ṣe ẹ̀ṣẹ̀. And in 1 John chapter 3, nínú ìwé Jòhánù orí kẹta, 1 John chapter 3 verse 4, Jòhánù kínní orí kẹta ẹsẹ̀ ìkẹrin. Whosoever committed sin transgresses also the law, for sin is a transgression of the law. Ẹnikẹ́ni tó bá ń dẹ̀ṣẹ̀ orúkọ òfin pẹ̀lú nítorí ẹ̀ṣẹ̀ ni rírú òfin. Sin means lawlessness. Ẹ̀ṣẹ̀ ó jẹ́ àìlófin. God has made the law and sin breaks that law. Ọlọ́run ti ṣe òfin, ẹ̀ṣẹ̀ sì bá òfin, ó sì já òfin náà. God says this is the way, sin says no, that the other direction is the way. Ọlọ́run wípé ọ̀nà nìyí, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wípé rárá ibi tí ó gbà nìyí. God says this is what is right, sin says no, what we are saying is right is the wrong thing. Ọlọ́run wípé nǹkan tó tọ̀nà nìyí, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wípé rárá ìyẹn kò tọ̀nà, eléyìí ló tọ̀nà. And how do we know the law of God? Báwo ni a sì ṣe lè mọ ìfẹ́ Ọlọ́run? Do we have to come to church before we know the law of God? Ṣé a ní láti wá sí ṣọ́ọ̀ṣì kí a tó mọ ìfẹ́ òfin Ọlọ́run? You find the law of God in two places. Wà á rí òfin Ọlọ́run ní ibi méjì. One in your heart and two in the book. Ìkíní nínú ọkàn rẹ, ìkejì nínú ìwé. There is the law of God written on the table of your heart, and there is the law of God written on in the word of God in the Bible. Òfin Ọlọ́run wà tí a kọ sí orí tábìlì àyà rẹ, bákan náà ni òfin Ọlọ́run wà tí a kọ sínú Bíbélì. And in Romans chapter 2, nínú ìwé Rómù orí kejì, reading there from verse 12, ẹsẹ̀ ìkejìlá níbẹ̀. Now we find that everybody has got to know the law, the word of God written upon the heart. Gbogbo ènìyàn ni a ti kọ òfin Ọlọ́run sí ọkàn wọn. Romans chapter 2 verse 12. Rome orí kejì ẹsẹ̀ ìkejìlá. For as many as have sinned without law shall also perish without law, and as many as have sinned in the law shall be judged by the law. Nítorí iye àwọn tí ó ṣẹ̀ lé àìlófin, wọ́n sì ṣègbé láì lófin, àti iye àwọn tí ó ṣẹ̀ lábẹ́ òfin, àwọn ni a ó fi òfin dá lẹ́jọ́. Then in verse 13, for when the Gentiles which have not the law, they don't have the book, the Bible, do by nature the things contained in the law, these having not the law are a law unto themselves. Ẹsẹ̀ ìkẹrìnlá, nítorí nígbà tí àwọn kèfèrí tí kò lé òfin bá ṣe ohun tí ó wà nínú òfin nípa ẹ̀dá, àwọn wọ̀nyí tí kò ní òfin jẹ́ òfin fún ara wọn. Which show the work of the law written in their heart, their conscience also bearing witness, and their thoughts the meanwhile accusing or else excusing one another. Àwọn ẹni tí ó fi hàn pé akọ̀wé iṣẹ́ òfin sí wọn lé ọkàn, tí ọkàn wọn sì ń jẹ́ wọn lẹ́rìí, tí ìró wọn láàrin ara wọn sì ń fi wọn sùn. That means the word of God is written upon the heart and the conscience of every man. Èyí ni pé a kọ òfin Ọlọ́run sínú ẹ̀rí ọkàn àti ọkàn ènìyàn. He breaks it, he has broken the law of God. Bí ó bá ti rú òfin, ó rú òfin Ọlọ́run. He breaks it and he has committed sin. Ó ti dẹ́ṣẹ̀. Because sinning is lawlessness. To commit sin means to go against or contrary to the word of God. Nítorí dídẹ́ṣẹ̀ ó jẹ́ líláì lófin, èyí ni pé kí èèyàn máa ṣe lòdì sí ohun tí ó jẹ́ òfin Ọlọ́run. I'm sure you understand the experience of Paul before he became a believer. Ó dá mi lójú pé o mọ ìrírí Paul kí ó tó di onígbàgbọ́. Because that has been your experience as well. Nítorí pé eléyìí ni ìrírí rẹ pẹ̀lú. In Romans chapter 7, nínú ìwé Rómù orí keje, verses 14 to 21, ẹsẹ̀ ìkẹrìnlá dé ìkọkànlélógún,
lay pulse your soul is so well that you just know this is me. Ele so itore to bege to je ku wa mo pe mi gan niyi. For me know that the law is spiritual, but I am carnal and sold under sin. Nitori awon mo pe owo emi yo fi sugbon eni ti ara le mi ti ati tasabe ofi. That which I do I allow not, for what I would that I do not, but what I hate that I do. Nitori o ti emi se emi ko mo, nitori ki se o ti mo fe le mi se sugbon o ti mo korira le mi se. Is that not true of the sinner? Enje ki ha se ko elese ni. Who has not been washed and cleansed and forgiven and born again? Ya ko ti we mo ti ko ti di atunbi. In verse 16, ese kere di lo. If then I do that which I would not, I consent unto the law that it is good. Mo bi o ba se pe o ti emi ko fe yi ni le mi se mu gba pe ofin dara. Now then it is no more I that do it, but sin that dwelleth in me. Genesis say ki se mi lo se mo bi ko se ese tin gbe inu mi. For I know that in me that is in my flesh dwelleth no good thing, for the will is present with me, but how to perform, how to do what is right, to perform that which is good I find not. Nitori emi mo pe ko si orere kan tin gbe inu mi eyi ni ninu ara mi. Nitori ife o ti o dara nbe fun mi, sugbon ona ti se le emi ko ri. For the good I would I do not, but the evil which I would not that I do. Nitori ireti emi fe emi ko se, sugbon buburu ti emi ko fe eyi ni ni emi se. Now if I do that I would not, it is no more I that do it, but sin that dwelleth in me. Sugbon bi o ba se pe ohun ti emi ko fe eyi ni le mi se, emi ki se mo bi ko se ese tin gbe inu mi. I find then a law that when I would do it, evil is present with me. Nje mo ri ni ti ofin pe bi emi tin fe lati ma se rere, buburu a ma wa lodo mi. So you see, that tells you the presence of sin in the heart, in the world, in the family, and everywhere you go there is sin. Eleyi fi o fi han fun nipa ifarahan ese ninu okan, ninu ero, ninu ebi, nibi gbogbo ti eyan ba lo. Now what is the effect of sin? Kini o ti o ma ti ese ma mu lowo? I told you that sin is lawlessness. Mo so fun yin pe ese je ailofin. But what is the effect when it comes upon the heart and the life of an individual? Kini nkan to ma n je abayori re nigba ti o ba wa sinu okan ati igbesi aye mi? What is the nature of sin? Kini eda ese paapaa? Number one, sin is defiling. Ekini ese a ma so ni di alaimo. Sin is the stain of the mud on the white garment. Ese ohun naa ni eri tabi eranko to nbe lara aso funfun. Sin is the stain on the pillar line. Ese ni abawon to nbe ninu igbesi aye. Sin is the thing that destroys and defiles human beings who come into this world. Ese ni kan ni to nba aye awon eniyan ti o se so won di alaimo. It has a polluting effect on the sinner and upon the world. O ni ibaje ninu aye awon eniyan ati ninu gbogbo awon eniyan to wa si aye. You know, in Mark chapter 7, ninu iwe Mark ori keje, Jesus plainly said that sin is defiling. Jesus so gbangba nibe yi pe ese ma so ni di alaimo. If there is lawlessness in your life, if there is sin in your life, you are defiled. Bi ailomi ba si nbe ninu aye re, bi ese ba nbe ninu aye re, o ti di alaimo. And in Mark chapter 7 verse 21, ninu iwe Mark ori keje ese kokanlelogun, for from within out of the heart of men proceed evil thoughts and adulteries, fornications, murders. Nitori lati inu okan eniyan ni iro buburu ti jade wa, panṣaga, agbere, ipaniyan. Thirst, covetousness, wickedness, deceit, lasciviousness, an evil lie, blasphemy, pride, foolishness. Ole, oju kokoro iwa buburu itanje iwobia, oju buburu isoro odi, igberaga, iwere. All these evil things come from within and defile, pollute the man. Lati inu wa ni gbogbo nkan buburu wonyi ti jade, won a si so eniyan di alaimo. Sin to the soul is like rust to gold. Ese si okan eniyan nse lo dabi ohun to ti ohun ti o ti baje si igolu. Sin to the soul is like a scar to a lovely face. Ese si okan eniyan nse lo dabi apani oju eniyan to lewa. It makes the soul red with guilt and black with sin. O mu ki oju eniyan ki o pon, ki o si dudu fun ese. It is defiling, it is filthy, it is polluting, and you know it's an abomination. O di alaimo o nba ni je, o si je ohun ti o so ni di elegan. Sin tells a man that was made in the image of God to a follower of the devil. Ese so eniyan ti a da ni aworan Olorun di eni to n tele esu. I told you one, sin is defiling. Mo ti so okan fun yin, ese o so ni di alaimo. But sin, then you are defiled. Bi o ba ti dese, o ti di alaimo. Two, sin is rebellion against God. Ekeji ese o je isote si Olorun. You know, in Jeremiah chapter 44, Jeremiah ori kare le ni ogoji, and the prophet was telling the people, woli so fun awon eniyan, that sin is just rebellion against God. Ipe ese je isote si Olorun. And in
Jeremiah chapter 44 verse 16. Inu we Jeremiah ikerindinlogoji ese ikerindinlogoji. As for the word that thou hast spoken unto us in the name of the Lord, we will not hearken unto thee. That's rebellion. Ti iwo so fun wa le oruko Oluwa, awa ki yo fesi siti re. That's the very essence and the nature of sin. It is rebellion against God. Ile ni pari pari tabi eda ese o je isote si Olorun. It is not what is right and refusing to do it. O je mi mo to da lati se ki eniyan ma se. It has been heavy and stubborn against God. O je ki eniyan yo je oloriko ko ki o si je Olorun dile si Olorun. Deliberately to walk against the commandments and the ways of God. O je ki eniyan ma mo yan lati ma rin ni ipa ona Olorun. You know they said, as for the word that thou hast spoken unto us in the name of the Lord, they knew it was the word of God. They knew it was spoken in the name of the Lord, but they made up their minds, we will not hearken unto you. Won mi pe oro ti iwo ti iwo so fun wa le oruko Oluwa, won mo wi pe oro Olorun ni, won mo wi pe Oluwa ni o so, sugbon won wi pe awa ki yo fiti siti re. Why were they acting like that? Kile re di re ti won fi se be. And what were they doing that constituted for them the rebellion against God? Kini ikan ti o mu ki won ma sote si Olorun yi? Look at verse 17. But we will certainly do whatsoever breath forth out of our own mouth. Sugbon daju daju awa o se nko ti o jade lati enu wa wa. Girl out like that. Girl in the home. Girl at school. Girl in the church. Lady in the family. We will not happen to you. We will certainly do whatsoever thing that goes out of our own mouth. Have you ever seen a young man as rebellious as that? In the home and in the church. That's rebellion. That's a deliberate choice to go away from the path of righteousness. And you know they said to burn incense unto the Queen of Heaven. And you know there are all denominations today that are worshipping a lady, a woman in heaven. And when the word of God comes out, to worship only God must do. There is no other woman on the face of the earth. I know you must worship. That is the Lord. The Lord will only come to you. We pay much to see that man to come to bow down. They say no. What certainly comes out of our mouth to burn incense to the Queen of Heaven and to pour drink offering unto her, as we have done, we and our fathers and our kings and our princes in the cities of Judah and in the streets of Jerusalem. For them we have plenty of food, of victuals, and we are well and some are evil. Well, that's what we'll do. O ti wa sori pe daju daju awon osoko to jade lati enu wa wa lati sutura ri fun ayaba orun ati lati da ebo ohun mimu fun o gege bi awa ti se awa ati awon baba wa awon oba wa awon ati awon ijoye wa ni ilu Juda ati ni ita Jerusalem nigba na ni nigba na awa ni oje pupo asi serere. You know, they disregarded the true worship of God. Won se alaina ni ise to to Olorun. And they said, this is what we make up our mind to do. We are not listening to the word of God. Ti awa ti kunu lokan wa ko ni tete si oro Olorun kan ta o se ni. The short sin is rebellion. Ni kukuru e se je iso. You know, in 1 Samuel chapter 15, inu we Samuel kini orike edogun. 1 Samuel chapter 15, Samuel kini orike edogun. It tells you how seriously God looks at rebellion. Ele fi han bi Olorun bi o se Samuel chapter 6, chapter 15, verse 23. Samuel, can you look at the verse 23? For rebellion is as the sin of witchcraft. Ni tori pe ishote da bi ese akose. You go around saying, I thank God I'm not a witch. If you are rebellious, you are in the same group. O lo kafiri o so pe o ki ba je olote o wa ni elegbe kan na. Rebellion is as the sin of witchcraft and stubbornness as iniquity and idolatry. Ni tori pe ishote da bi ese akose ati agidi gege bi iwa buburu ati iborise. Are you stubborn and heady? You self-willed and you say, well, once I make up my mind to do what I like, nobody can stop me. There we are in the word of God. She had said, the stubbornness is as iniquity and idolatry, lady. Because thou hast rejected the word of God, he has also rejected thee from being king. While sin is defiling and sin is rebellion, number three, sin is ingratitude to God. The air you breathe is coming from God the Creator. How are you responding to God?
Every time the rain falls on your house and on your farm, the Lord is saying, see what I do for you, what do you do to me? Nigbakugba ti ojo ba si ro si ori ile re si ile re si oko re Olorun asi ma bi olere pe kini o ni ki lo se fun mi. Every time you take a meal in your house and in the restaurant, God is saying, look what I've given to you, what have you given to me? Nigbakugba ti o ba je oni ile re tabi ni ile ita ounje ti nigbati ba je ti Olorun wi pe o ni ounje lo ounje ki lo ki lo. Every time the air, the breeze is blowing in your body, God is saying, look how I'm taking care of you, are you not ungrateful? Nigbakugba ti ategun Olorun ba fe si o lara ti o si n gbadun re ti o si wi pe you sleep at night, he watches over you. You cry and wipes away the tears. You wear cloth, it does not burn your body like fire. You're sick, he heals you. And you know you're grown old and he's taking care of you. But what have you done for God? Are you responding to God? Sin is an ingratitude to the mercies of God, all that God has been doing unto us. You say, well, I'm a sinner, I've never got anything from God. Well, I'm not a child of God, therefore I've never got anything from God. Look at Acts of the Apostles, chapter 17. Acts 17, verse 28. Another being, a certain also of your own poets have said, for we also are his offspring. 17:28. In Matthew chapter 5, there in verse 45, it talks of our Father which is in heaven, who maketh his sun to rise on the evil and on the good, and sendeth the rain on the just and on the unjust. Oh, nípa bàbá wa tí ń bẹ ní ọ̀run níbẹ̀ tí ó mú òòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere. Ó sì rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́. God has done much and has given much to you. Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀, ó sì ti fún ọ ní ọ̀pọ̀lọpọ̀. Sin is ingratitude to God. Ẹ̀ṣẹ̀ sì jẹ́ àìmoore sí ọ. You are what you are, you are where you are only by the grace of God, by the provision of God, by the protection of God. Nípa oore ọ̀fẹ́, nípa àbò, àti nípa ìpèsè Ọlọ́run nìkan ṣoṣo ló fi wà ní ibi tí ó wà tí ó sì jẹ́ ohun tó jẹ́. It is God who provides for all the needs of humanity. Ọlọ́run nìkan ṣoṣo ló pèsè fún àìní gbogbo ènìyàn. But men are like Absalom. Ṣùgbọ́n ènìyàn dàbí Absalom. They go into the king to kiss their father and they come out to, you know, treacherously go against that father. Wọ́n lọ sí wọ́n wà bí wọ́n lọ bí ti ẹnu kú bàbá wọn lẹ́nu ṣùgbọ́n nígbà tí wọ́n bá jáde wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe lòdì sí bàbá. For sin is defiling, sin is rebellion, and sin is ingratitude against God. Ẹ̀ṣẹ̀ jẹ́ Number four, sin is incurable. Ẹ̀ṣẹ̀ jẹ́ kò gbòòrò. Humanly speaking, sin has no cure. Nípa ti ènìyàn, ẹ̀ṣẹ̀ jẹ́ kò gbòòrò. Humanly speaking, there is no way you can be free from your sin. Nípa ti ènìyàn, kò sí ọ̀nà tó fi lè gbàgbọ́ nínú ẹ̀ṣẹ̀. Isaiah chapter 1. Isaiah orí kìíní. Tells us of the nature and the effect of sin upon the whole nation. Ó sọ fún wa nípa ẹ̀dá àti àbáyọrí ẹ̀ṣẹ̀ fún gbogbo orílẹ̀-èdè kan. Sinful nation, a people laden with iniquity, a seed of evil doers, children that are corrupters, they are forsaking the Lord, they are provoked the Holy One of Israel unto anger, they are gone away backward. Ẹsẹ̀ ìkẹrin, orílẹ̀-èdè tó kún fún ẹ̀ṣẹ̀ èèyàn tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa, irú àwọn olùṣe búburú, àwọn ọmọ tí í ṣe olùbàjẹ́, wọ́n ti kan Olúwa sílẹ̀, wọ́n sì ti mú ẹ̀mí mọ́ Ísírẹ́lì bínú, ẹni mímọ́ Ísírẹ́lì bínú, wọ́n sì ti yí padà sẹ́yìn. Wọ́n ṣe yín bí sikin anymore. Èéṣe tí a ò fi lù yín sí i mọ́. He will revolt more and more, the whole head is sick and the whole heart pain. Ẹ̀yin ò máa ṣọ̀tẹ̀ síwájú àti síwájú, gbogbo orí ni ó ṣàìsàn, gbogbo ọkàn ni ó sì dákú. That means, you know, the disease of sin was just incurable for them. There was no way out of it for them. Èyí ni pé àìsàn ẹ̀ṣẹ̀ ó jẹ́ kò gbóògùn fún wọn, kò sí ibi tí wọ́n ti lè wòsàn. Jeremiah chapter 13:23. Jeremiah orí kẹtàlá ẹsẹ̀ ìkẹtàlélógún. Can the Ethiopian change the skin of the leopard is poor? Ara Ethiopia a lè yí àwọ̀ rẹ̀ padà bẹ́ẹ̀ ni. Jeremiah 13:23. Ara Ethiopian change the skin of the leopard is spots. Ara Ethiopia lè yí àwọ̀ rẹ̀ padà tàbí ẹkùn lè yí ìlara rẹ̀ padà. The answer is no.
Ìdáhùn rẹ̀ ni bẹ́ẹ̀. The stripes of sin are upon you, and there is no washing, there is no prayer, there is no tear, there is no penitence that can cleanse it away. Agbogbo àmì ẹ̀ṣẹ̀ àti ohun ẹ̀ṣẹ̀ tó ń bẹ lára rẹ̀ ni tí kò sí ìbànújẹ́ kan tàbí ìròbìnújẹ́ kan tó lè wẹ́nu tàbí tó lè mú kúrò. He says, if the leopard could change itself, if the Ethiopian could change his skin, only then will you be able to do good who are accustomed to doing evil. Ó ní bí ẹkùn bá lè yí ìlà rẹ̀ padà, tí ara Ethiopia ti lè yí àwọ̀ rẹ̀ padà, Sin is, you know, the disease that can only be cured by the blood of the great physician. Hebrews chapter 9. Reading there in verse 22. You discovered sin in your life. You see that no matter how much you try, you cannot be free from sin. Have you seen that you are defiled with sin? Have you discovered the stubborn, self-willed, rebellious spirit in your heart and in your life as a sinner? Have you seen the attitude and the action of ingratitude to God because you are still rebelling against God while it's been so much for you? Have you discovered yourself to be an enemy of God and antagonistic to God because you are contradicting the word of God by your life and action? Spent all your days sinning. Spent all your life sinning. What do you think that can free you? Only the blood of the great physician can cure you from that sin. In Hebrews chapter 9 and verse 22. Then the word of God is very plain and it's very clear. The only cure, the only remedy for your sin. You know, if you are not cured from your disease of sin, if you are not washed from your defilement of sin, if the rebellion of sin is not extracted, taken away from your heart, at the end of the of life, you go into hellfire. Ati gbogbo àtàwọn tó ń bẹ níbẹ̀ nígbà tó bá sì wà níbẹ̀ tó bá sì kojú dé nínú ikú inú ìjìyà ló ń lọ. Hebrews 9:22, and almost all things are by the law power towards blood, and without shedding of blood is no remission. Ó sì fẹ́rẹ̀ jẹ́ ohun gbogbo lé a fi ẹ̀jẹ̀ wẹ̀nù gẹ́gẹ́ bí òfin àti láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì. Without the shedding of blood there is no remission. Láìsí ìtàjẹ̀sílẹ̀ kò sí ìdáríjì. Paul is saying, if my sins are not forgiven, if I'm not free from my sin, what is the consequence? Ó ní bí kò bá ní ìdáríjì, bí kò bá gba ìdáríjì ẹ̀ṣẹ̀ mi, bí kò bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, kí ni àbáyọrí rẹ̀? I'll tell you. Yóò sọ fún ọ. Mark chapter 9. Mark orí kẹsàn-án. From verse 43. Láti ẹsẹ̀ ìkẹtàlélógún. If thy hand offend thee, cut it off. It is better for thee to enter into life maimed than having two hands to go into hell, into the fire that never shall be quenched. Bí ọwọ́ rẹ bá sì mú ọkọsẹ̀, kí ekúrò ó sọ fún ọ kí ó ṣe akéwọ́ lọ sí ibi ìyẹ̀jú kí olé ọwọ́ méjèèjì kí ó sì lọ sí ọ̀run àpáàdì sínú iná àdúró. Where their one dies not and the fire is not quenched. Níbi tí kòkòrò wọn kì í kú tí iná náà kì í sì kú. If thy foot offend thee, cut it off. It is better for thee to enter halt into life than having two feet to be cast into hell in the fire that never shall be quenched. Where their one dies not and the fire is not quenched. Bí ẹsẹ̀ rẹ bá ń sì mú ọkọsẹ̀, kí ekúrò ó sàn fún ọ kí o ṣe akéṣẹ̀ lọ sí ibi ìyè. Ju kí o lé ẹsẹ̀ méjèèjì kí a gbé ọ sọ sínú ọ̀run àpáàdì sínú iná àjò òkú níbi tí kòkòrò wọn kì í kú àti tí iná náà kì í sì kú. In an eye offend thee, pluck it out, for it is better for thee to enter into the kingdom of God with one eye than having two eyes to be cast into hell fire where the one dies not and the fire is not quenched. Bí ojú rẹ bá sì mú ọkọsẹ̀, yọ ọ jáde, ó sàn fún ọ kí o lọ sí ìjọba Ọlọ́run lé olójú kan. Ju kí o lé ojú méjèèjì kí a gbé ọ sọ sínú iná ọ̀run àpáàdì. Revelation chapter 20. If you know, reading there from verse 11. Let us say kokola ni be. And I saw a great white throne, and him that sat on it, whose eyes from whose face the earth and the heaven fled away, there was found no place for them. Mo si ri itẹ́bu fun nla kan ati ẹni ti o joko lori itẹ rẹ niwaju ẹni ti aye ati ọrun ko lọ, a ko si ri aye fun wọn. I saw the dead, small and great, stand before God, and the books were opened, and another book was opened, which is the book of life, and the dead were judged out of those things which were written in the books according to their words. Mo si ri awọn oku ati ewe ati agba, wọn duro niwaju itẹ, a si ṣi awọn iwe silẹ, a si ṣi awọn iwe miiran kan silẹ, ti ṣe iwe yi
asise idajo fun awon oku lati nu ti akosinu iwe awon iwe na gege bi ise won. And see gave up the dead which were in it, and death and hell delivered up the dead which were in them, and they were judged every man according to their works. Oku si jo awon oku tin be ninu re lowo ati iku ati oku si jo oku ti o wa ninu won lowo asise idajo awon asise idajo won olukuluku gege bi ise won. And death and hell were cast into the lake of fire. Ati iku ati oku le asiso sinu. This is the second death. What does that mean? The death of death. Death has died and death will kill nobody anymore. Anybody that gets into hell, into the lake of fire, is there forever and forever. And whosoever was not found written in the book of life was cast into the lake of fire. What can wash away your stain, your sin? What can make you whole again? What can cleanse you from all your evil, from the defilement and the rebellion? What can get pardon and forgiveness and peace of mind for you from God? What is it that can atone for your sin? Can your good works do it? What's your hope? How do you have peace? How do you get righteousness from God? How will you be able to overcome sin? How will you be able to reach heaven, to make it your home at last? Only the blood of Jesus, the precious flow that makes me white as snow. No other fault I know, nothing but the blood of Jesus. Are you washed? Are you cleansed from defilement, from filthiness, from the pollution of sin? Are you washed from all the rebellion of sin? About ingratitude to God, antagonism against God? Are you washed? Is your sin taken away? Is your name in the book of life? Should the trumpet sound right now? How many of you are ready to go? Should you die right now? Where would you go? Settle it with God before you leave here. Rise up and pray to God. Glorify you. Happy Jesus. Lord that the only thing that will stop your glory upon a man, upon a church, upon a group of people is sin. And already all humanity has sinned and come short of the glory of God. Your glory will not flow when there is sin. There is no peace when there is sin. There is no joy when there is sin. Paradise is lost when sin comes in. Anywhere there is sin, there is defilement, there is rebellion, there is ingratitude, and there is antagonism against you. In any heart where there is sin, they make you an enemy. And so many family, when sin is permitted and tolerated, they just make and deliberately choose to make you an enemy. In any church, in any house fellowship, in any zone where there is sin, and when sin is condoned, parted and apart, when sin is embraced, they just deliberately choose to make you an enemy. Father, as your people are calling upon you today, the people that have made with your hand, the people that have created, and they are sorry and they are saying that they have been defiled with sin, rebellious with sin, they have been ingrained, ungrateful because of sin, asking for your forgiveness. Forgive them in Jesus' name. We
Jesus will remember you on Calvary. Jesus will remember you on Calvary. When you cried and said, my God, why have you forsaken me? When you prayed for the sinner, forgive them, for they know not what they did. When you received that cup of vinegar, when you said, it is finished. By that bitter cup, by that bitter way, you said, anybody now that wants to come into the kingdom can come because you have paid the full price for sin. As many as are coming back to the fold today, as many as are saying forgive because we have sinned, as many as are saying sorry because we are lost, as many as are saying here we are, receive us, O Lord. When you pardon them, you forgive them, you save them in Jesus' name. The stain of sin you will wash away. The rebellion of sin you will take away. The ingratitude, the ungratefulness of sin you will take away. The antagonism, the enmity of sin you will destroy. The disease of sin you will heal and cure this morning. Make everyone that is coming to Christ a new creature. Yes, so all things will pass away. Oh, and all things will become new. And the joy of heaven will bubble in our hearts. Yeah, and the peace of God will come into our souls. And from now, we'll be able to go with the power of God and sin no more. And sin shall never have dominion over us anymore. We'll not be obedient to the laws of the flesh anymore. That the blood will cover and cleanse us completely in Jesus' name. And the devil stay back because we are coming to Christ. He doesn't want anything to do with sin anymore. Sin from this moment is becoming something of the past. We are coming in a loving relationship, a relationship that will never be broken with the Lord Jesus Christ. Let the power of that blood be upon us. Let the power of God be within us. Let the grace of God support us. Yes, you do. And the power of God guide us and guide us. Yes, yes, help us with the power of heaven, with the glory of God, to go into the same world we came out from and sin no more. Yes, yes, you know. May the witness of the Holy Spirit come upon the heart of everyone that has repented that now you are a child of God. Keep us pure from today. We thank you because we know you are God. In Jesus' name we pray.